Náà àwọn nǹkan wọ̀nyí la fẹ́ kó máa súyọ ní orílẹ̀-èdè Yorùbá láti fi kọ́ wa lédè, láti fi kọ́ ọmọ wa lédè àtàwa gangan náà. Ẹlòmíì ti jáde ńlé, ó ti lé lọ́dún tó yípo, kò mọ̀nà ilẹ̀ Yorùbá mọ́. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí òwe tí mo dárúkọ nì, wípé ọbẹ̀ tí baálé ilé kì í jẹ, ìyáálé ilé kì í sè. Ìtẹ́dòwe ni. Láyé ọjọ́un, ẹ jẹ́ n tara gi pépèpé. Ọkọ àti ìyàwó kan wà tí wọ́n jọ ń gbé. Ọkọ sòpá lábẹ́, bẹ́ẹ̀ sì ni ìyàwó yọ gẹ̀gẹ̀ lọ́rùn. Ṣùgbọ́n tí ọ̀rọ̀ bá ti dé tàìdé, ìyàwó yóò máa dìkùkù sábẹ́ láti máa fi bú ọkọ rẹ̀. Bẹ́ẹ̀ náà ni tọ́kọ náà bá ti ṣe báyìí, tó náà dìkùkù sọ́rùn báyìí, ìyàwó ti mọ̀ pé òun ni ọkọ ń bá wí nù. Ariwo wá ta. Gbogbo ìlú, gbogbo àdúgbò ló wá di ohun tí ń ṣẹlẹ̀ títí wọn ò rí. Ló bá dọjọ́ kan, wọ́n pe àwọn àgbàlagbà àdúgbò,